atoto alere gbogbo omo yoruba mo muro yin ayo kan to yin wa e wa fe ti balẹ sore mi orire nla to fe wole fun gbogbo wa ni oro ibo are to nbo lona yi idunun nla lo ye ko je fun gbogbo omo oduduwa awon akikoju omo yoruba meji lo ti lewaju bayi won mura pe won yo dupo are ile wa asiwaju bola tinubu ti bo siwaju to npolongo ojogbon yemi osinbajo si ti palẹ mo ton tabi ṣugbọn kan ko si nibẹ mọ ko kede ọrọ faye ki gbogbo aye mọ lokun ọrọ yi o wa gbọdọ faja ki so n to ya ko mu ja wa rara orire ọmọ yoruba o gbọdọ podukuru mu fi loju wa gbogbo n ta ba ni ka fi ṣe ko yanju ni biṣẹ o pẹ ni a kì í pẹṣẹ a kì í rẹfun ta lẹẹmeji asiko to wiwọle osinbajo sipo aarẹ ilẹ yi lo yẹ ki gbogbo ọmọ yoruba dibo yan asiwaju bola tinubu ṣeun ṣeun akanbi kì í ṣe ni tẹ́lì kan gbọ́dọ̀ rí fún rárá inú olóṣèlú nílẹ̀ yìí òun ni bàbá gbogbo ọmọ tó tọ́ ló ti yege ọ̀pọ̀ àwọn tí tinubu fà sókè níbi òṣèlú ni wọ́n ti wà nípò pàtàkì pàtàkì kò wá sóhun tó ṣe pàtàkì ju kọ́mọ tábí ju ni lọ kó ju ni lọ kó wà lókè téńté kó máa gbéṣẹ́ bàbá ẹ̀ ga bí òsínbàjò bá dààrẹ ilẹ̀ yìí àṣeyọrí tinubu yóò túbọ̀ hàn fáyé rí wọn yóò sì máa kan sára sí níbi gbogbo ni nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí òsínbàjò ló lè ṣe bá a bá fẹ́ máa múra wa ṣeré ló sì dúkù gbogbo ọmọ yorùbá ẹ fúra àwọn ọ̀tá yorùbá ti jókòó wọn ń wo bí tọ́rọ̀ yìí fẹ́ já sí ká jà ká dọ̀rọ̀ rú ká kọ̀yìn síra wa bí àwọn ọmọ haúsá ni wọ́n ń retí ká máa gbómọ́ra wa bí ajá lohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nígbẹ̀yìn wọ́n ti múra ṣé wọn ò kúkú mọ ibi tí gbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fẹ́ wó sí wọ́n wá fẹ́ lo aṣíwájú kí wọ́n fi dènà òsínbàjò ni pé bíjà bá ti ṣẹlẹ̀ kíní ọ̀hún ò ní já mọ́ yorùbá lọ́wọ́ wọ́n wá máa ní kò tán nídìí àwọn ọmọ òdùdúwà yìí kí wọ́n lè máa fi wáṣẹ́ lẹ́yà nígbẹ̀yìn ọmọdé ìlú àgbàlú gbogbo ọmọ yorùbá ẹ má tún já kí irú èyí ṣẹlẹ̀ lásìkò yìí rárá káyà pawọ́pọ̀ lórí yẹmí òsínbàjò nìkan ká gbé e síwájú pé ẹni tí gbogbo wa fẹ́ ni nígbà náà lójú yóò ta àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n fẹ́ kí yorùbá ṣubú gbogbo wọn wá dẹni ẹlẹ́yà nígbẹ̀yìn pé yẹmí òsínbàjò fẹ́ dúpọ̀ ààrẹ kò níwà ọ̀dàlẹ̀ pẹ́ ẹ̀ nínú kò dalẹ̀ aṣíwájú o bẹ́ẹ̀ ni kò dalẹ̀ àwa yorùbá rárá aṣíwájú mọ irú ẹni tó jẹ́ ló fi fi ṣe kọmíṣọ́nà nígbà yẹn tinubu fẹ́ ẹni tó mọṣẹ́ tó lè gbéṣẹ́ tó fẹ́ ṣe lárugẹ ni èèyàn tó ti ṣe olùdámọ̀ràn àgbà fún mínísítà ètò ìdájọ́ bọ́lá ajíbọ́lá ní 1988 títí di 1992 ló lè mẹ́tò ohun tó jẹ́ kí tinubu mú nígbà náà rèé tó fi ọ̀jọ̀gbọ́n amòfin yìí ṣe kọmíṣọ́nà fẹ́tò ìdájọ́ ọdún mẹ́jọ ni wọ́n sì yọ wà tóun gbogbo ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ohun tó yá lára rèé tó fi fọwọ́ sí kó ṣiṣẹ́ fún muhammadu buhari nítorí ó dá lójú pé yẹmi yóò kórè bọ̀ látàjọ bí òsínbàjò bá wá fẹ́ du ipò ààrẹ ìrírí ká sọ pé kò ní ni àbí àmọ̀dájú iṣẹ́ ìjọba ẹni tó ti ṣe kọmíṣọ́nà tó ṣe olùdámọ̀ràn tó ń ṣe gbákejì ààrẹ ilẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ kí ló wá dúkù tí kò mọ̀ aṣíwájú mọ̀ ọ́n ṣe òsínbàjò mọ̀ ọ́n ṣe ṣùgbọ́n níbi iṣẹ́ ìjọba àpapọ̀ ti nàìjíríà lásìkò yìí ìrí òsínbàjò tayọ tí gbogbo ẹni tá a mọ̀ lọ́dọ̀ tiwa ọ̀gá ló kọ́ ọmọ níṣẹ́ ọmọ sì ti tayọ bàbá oríire ló wá yẹ kó jẹ́ fún bàbá tó bímọ tó ṣoríire ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ fàjà káyà yanjú ẹ̀ tó má dìjà ẹ má jàká sọ pé kíní kan ń ṣẹlẹ̀ nínú ìjọba yìí òsínbàjò kò dún fín iṣẹ́ tí wọ́n gbé fún un ló ń ṣe ni àbí ẹ ti gbàgbé ìgbà tí ọ̀gá rẹ̀ ò sí nílé tó ṣe ohun gbogbo létòlétò ó ti wá rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó mọ̀ wọ́n tán pátápátá ìfun kankan ò sí nínú òròmọdìyẹ tẹ́yẹ àṣà ò mọ̀ mọ́ gbogbo ohun tó wà nílé ìjọba lórí ìrírí èyí ni yóò sì fi ṣèjọba tó dáa ìjọba tó lè mú oríire bá gbogbo wa oríire fáwọn yorùbá oríire fún nàìjíríà gbogbo ọmọ nàìjíríà nílé lóko ló ń pe òsínbàjò kó wá gbàpọ̀ tí ìbò yìí ẹ̀yin àgbà ẹ yáa sọ fún gbogbo ọmọ yorùbá pé òsínbàjò ní ká pawọ́pọ̀ mú ẹ sọ fún gbogbo ẹni tó fẹ́ ti tinubu pé àwọn náà yóò jèrè gidigidi ọmọlúàbí lọ́sínbàjò ká má fojú ọ̀dàlẹ̀ tàbí ojú aláìmoore wò ó rárá ọmọ yorùbá àtàtà ni kájọ gbé e lárugẹ a ò gbọdọ̀ fọwọ́ ara wa ṣera wa lásìkò yìí ẹ yáa jẹ́ ká pawọ́pọ̀ ká má ṣe wà hàn ayé ẹni kọ̀ọ̀kan wa ò ní dojúrú o èyí tá a fẹ́ ṣe yìí náà kò ní dàrú mọ́ wa lọ́wọ́ ìjọba òsínbàjò tó ń bọ̀ yìí ó sì tu gbogbo wa lára a ò ní fa ẹ̀sán lùgbà lásìkò ìjọba tuntun ọ̀hún lágbára olódùmarè yìí.